Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe, ọ̀rọ̀ tó bá sọnù òwe náà la fi wà. Yorùbá bọ̀ wọ́n ní oníbọn kan ṣoṣo kì í ṣígun. Ìtumọ̀ òwe yìí ni wípé ọmọ tí ò bá níyà kì í dégbò ẹ̀yìn. Bẹ́ẹ̀ ni èèyàn tí ò bá níyàn, tí ò ní ìfọ̀n, tí ò lè kánná kì í fa wàhálà. Ìtumọ̀ òwe yìí ni wípé ẹni tí ò bá ní èèyàn lẹ́yìn kì í dàgbòrò rú, nítorí pé kò ní sí ẹni tí yóò gbèjà rẹ̀. Ni wọ́n fi sọ wípé oníbọn kan kì í ṣígun. Àsìkò tí a máa ń lo òwe yìí ó ní ìgbà tí a bá ń kìlọ̀ fún èèyàn kan, yálà onítọ̀hún fẹ́ lọ dá wàhálà sílẹ̀ níbì kan tí ó ṣe wípé wàhálà náà yóò dá yánpọnyánrin sílẹ̀ láàrin ìlú. Ibẹ̀ láti máa ń lo òwe yìí wípé ẹni tí ó ní ìbọn kan kì í ṣígun. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń bá wa lọ.